fọ̀nà hàn mí. Ó fẹ́ mi, ó kú fún mi, ó sọ mí daṣẹ́gun. Ó mú mi láti inú ìrà, ó sọ mí dàrólé. Títí ayé ni mo máa gbọ́rùn ọ̀. Ó ṣé Jésù, ó ṣeun gan Jésù, ọba rere ẹ máa ṣeun ìyìn rẹ Jésù. Gani yóò wà títí láéláé lẹ́nu mi. From the rising of the sun to the setting of the same, your name alone shall be praised. Forever you remain the Lord. Hail, hail to the King. Alápàlà tó ṣàyẹ̀rò. Kárí gbogbo ayé. Agbára rẹ̀ ṣàyẹ̀já. Jesus, you are Lord. Hallelujah. Jesus, you are holy. Jesus, you are Lord. Jesus, you are holy. I will praise your name. Hallelujah. For you are Lord. Oh, for you are Lord. You are Lord. You are Lord. Hallelujah. For you are Lord. Hail, hail to the King. Alápàlà tó ṣàyẹ̀rò. Kárí gbogbo ayé. Agbára rẹ̀ ṣàyẹ̀já. Hail, hail to the King. Alápàlà tó ṣàyẹ̀rò. Kárí gbogbo ayé. Agbára rẹ̀ ṣàyẹ̀já. Hail, hail to the King. Alápàlà tó ṣàyẹ̀rò. Kárí gbogbo ayé. You're welcome, man. God bless you, man. Agbára rẹ̀ ṣàyẹ̀já. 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 Ẹ mà ṣe o. Oyígíyigì. Ohun gbóhùn bá ròyé o. Ẹ̀yin lára mi rí. Ohun mi gà mí. Hail, hail to the King. Olóore ọ̀fẹ́ o, agbára rẹ̀ ṣàyẹ̀já. Hallelujah. Glory be to the name of the Lord. You're welcome. It's nice to see you again today. I want to say thank you for joining. Ògo ni fún orúkọ Olúwa. Ọlọ́run tó fún wa ní oore ọ̀fẹ́ láti wà láàyè. Ọlá dá gbogbo ògo, ìyìn àti ọlá padà fún. Ògo ni fún orúkọ rẹ̀. Thanks for joining, Mom. God bless you. You're welcome. Àánú làrígbà. Adéọlá prosper. And this is 4 years ago. Hallelujah. Ògo ni fún orúkọ Olúwa. Fún àánú tó pọ̀ bí yanrìn. Kàrígbà. Ògo ni fún orúkọ rẹ̀. Ìgbà tí ayé sọ pé ó pin, Ọlọ́run dìde fún ìrànlọ́wọ́ wa. Bàtàyé sọ pé ó pin. Favour wọlé, grace tẹ̀lé, mercy of God overtake, ẹ̀mí mímọ́ ti settle me. Mo rọ́jú rere Jésù mi o. Favour wọlé, grace tẹ̀lé, mercy of God overtake, ẹ̀mí mímọ́ yanjú ọ̀rọ̀ mi. Hallelujah. Favour wọlé, grace tẹ̀lé, mercy of God overtake, ẹ̀mí mímọ́ ti settle me. Ọpẹ́lọpẹ́ rẹ̀ Jésù mi. Favour wọlé, grace tẹ̀lé, mercy of God overtake, ẹ̀mí mímọ́ yanjú ọ̀rọ̀ mi. Torí ipa kò lè ṣe, agbára mi ò lè gbé.
ọgbọ́n orí ò lè gbé àfààní rẹ̀ nìkan ṣá. Ará ọ̀rẹ́ ò lè ṣe àánú àgbẹ́kẹ̀lé ènìyàn asán, àánú lórí ìdájọ́ bàbá aláàánú ẹ ṣé. Thank you, Jesus. Ipá wa ò lè ṣe, agbára wa ò lè gbé, ọgbọ́n orí ò lè ṣe, àfààní rẹ̀ nìkan ṣá. Ará ọ̀rẹ́ ò lè ṣe, ìgbẹ́kẹ̀lé ènìyàn asán, àánú ló borí ìdájọ́ bàbá aláàánú ẹ ṣé. You are welcome. God bless you. Thanks for joining. Mo dúpẹ́ o, ìpè mo ráàánú gbà o, àánú yọrí mi sókè o. Adéọlá, àánú ló yanjú ọ̀rọ̀ mi. Mo máa wá ṣọpẹ́ o, àánú yọrí mi sókè o. Mi ti ráàánú gbà o, àánú ló yanjú ọ̀rọ̀ mi. Hallelujah. Thanks for joining. God bless you. Àánú tó pọ̀ bí iyanrìn tí mo rí gbà lójoojúmọ́, fún àánú tí mo rí gbà lójoojúmọ́. Ọlọ́run ẹ ṣé. Látọ̀dọ̀ Jésù Olúwa, látọ̀dọ̀ Jésù Olùgbàlà. Kí lèmi yóò fi fún o, fún àánú tó pọ̀ bí iyanrìn tí mo rí gbà lọ́dọ̀ Ọlọ́run. Àánú tó kọjá òye ènìyàn. Ọlọ́run ò ṣé. Lord, we thank you. Lord, you are worthy. We are grateful. Lójoojúmọ́ fún àánú tí mo rí gbà lójoojúmọ́. Ọlọ́run ò ṣé. Látọ̀dọ̀ Jésù Olúwa. Thank you, Jesus. Kí èmi yóò fi fún Mama hallelujah, àánú ni mo rí gbà, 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 àánú ni mo rí gbà. Ó ti ṣẹ́gun fọ́mọ ẹ̀, àánú ni mo rí gbà, ni mo rí gbà o, àánú ni mo rí gbà. Ó sì dá mi láre, ó ti ṣẹ́gun fún mi o, àánú ni mo rí gbà. Méjì lókè, àánú ni mo rí gbà. Hallelujah. Ògo ni fún orúkọ Olúwa. Ọlọ́run tó wà kí ayé tó wà, tí ó wà nígbà tí ayé ò ní sí mọ́. A dá gbogbo ògo, ọlá àti ìyìn padà fún Ọlọ́run wa. You are welcome to today's broadcast, this Wednesday. God bless you all for joining. It's been a while. Ó tó jọ́ mẹ́ta. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tó fún wa láti wà láàyè títí di wákàtí yìí. Thank you so much. God bless you all. It's good to see you. It's good to see you. It's good to see you. You are welcome. Ògo ni fún orúkọ Olúwa. All we've come to say is to say thank you to God. Ọlọ́run tó mú èmi àti yín wà láàyè. Adá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. How is everybody doing? Báwo ni gbogbo ilé o? Ẹ kú ọjọ́ mẹ́ta. You are welcome. Ẹ káàbọ̀. A dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọ̀pọ̀ òjò ló rọ̀ tílẹ̀ ti fi mú. Ọlọ́run tí ò jẹ́ kẹ́ gbọ́ ibi sí mi. Ọlọ́run tí ò jẹ́ ń gbọ́ sí yín. A sọ wípé ó ṣe lọ́pọ̀lọpọ̀. Ògo ni fún orúkọ rẹ̀. Gbogbo nǹkan wa tó mí àti tí ò mí. Ọlọ́run ò jẹ́ ká pohùn réré ẹkún. Ògo ni fún orúkọ rẹ̀. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ pé ó fún wa ní àǹfààní títí di àsìkò yìí. Bí èṣù ṣe gbógun tó, Ọlọ́run ò jẹ́ kó borí wa. Ògo ni fún orúkọ Olúwa. Ó ní yóò pa wá mọ́ ní àlàáfíà, ọkàn àwa tó sinmi lé, torí tí a gbé ọkàn wa lé. Ọlọ́run mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ nínú ayé wa. Ó ní kìkì ojú wa ni a ó fi rí, tí a ó máa fi etí wa gbọ́ èrò àwọn èèyàn búburú. Ó ní búburú kan kì yóò ṣubú lù wá, bẹ́ẹ̀ ni àrùn karùn kan kì yóò súnmọ́ ilé wa. Ọlọ́run dúró ti ọ̀rọ̀ rẹ̀ nínú ayé wa. Ó ní òun lọ ṣáájú wa, òun ó mú gbogbo ọ̀nà wíwọ́, òun ó sọ di títọ́. All the crooked ways, he said he will go before us
and it's going to make them straight. We give glory, honor to the name of the Lord for standing by us, for making every of our things to be right in his presence. A ò sunkún lórí ẹnikẹ́ni, a yìn ín lógo lọ́pọ̀lọpọ̀. Ògo ni fún orúkọ Olúwa. Ní abẹ́ umbrella ààbò rẹ̀ Ọlọ́run ò jẹ́ ká yọ sọnù. Afẹ́fẹ́ ibi kò fẹ́ lù wá. A yìn ín lógo. A jẹ́ ọmọ tó mọre, a dá ògo padà sọ́dọ̀ rẹ̀. Kì í ṣe bí mo ṣe wá. Kì í ṣe pé bóyá a mọ̀ ṣe ju ẹgbẹ́ wa lọ. A ò fi yọ ẹnikẹ́ni. A ò fi yọ ẹnikẹ́ni. Ohun tí a kàn ń ṣe ni wípé à ń dá ọpẹ́ padà sọ́dọ̀ rẹ̀. A sọ wípé ó ṣe tó ń tọ́jú wa, tó fẹ́ràn wa. Ọlọ́run tí ò jẹ́ kí àṣírí wa ó tú, kò jẹ́ kí ayé béèrè pé Ọlọ́run wa dà, kò jẹ́ kí àwọn èèyàn fi Ọlọ́run wa bú wa, kò jẹ́ kán béèrè lọ́wọ́ wa wípé ṣe bí wọ́n lọ chọ́ọ̀chì, ṣe bí wọ́n láwọn ń pe Jésù, ṣe bí wọ́n láwọn ń gbàdúrà. Ọlọ́run tí ò jẹ́ kí ohun òdì kó fọ̀ sí wa. Ògo ni fún orúkọ rẹ̀. Hallelujah. A dá ọpẹ́ padà fún Ọlọ́run tó lọ pẹ́. It's good to see you. It's good to be here. It's just a very quick one. I'm not going to take much of our time at all. It's going to be very, very quick. All I've come to say is, are we still in the mood of prayer? Are we thanking God? Ṣé a ò máa fi àwọn ohun tó pọ̀ lọ́wọ́ wa yẹn àfi máa wò wípé a ò nílò Ọlọ́run? Ǹjẹ́ a ṣì wà nínú Ọlọ́run síbẹ̀? Ǹjẹ́ a ṣì mọ̀ wípé Ọlọ́run ni ó ń jẹ́ ká ṣe gbogbo ohun tí a lè ṣe nírọ̀rùn? Do we still have it at the back of our mind that it can only be God? There is nothing that we know how to do. Kò sí ohun tí a mọ̀ ṣe. I come to think of it, and I now realize that some people think they are so perfect and they are so good in what they do that it's just because they know how to do it. That's why it's been so wonderful for them, because it's just a routine. It's the same thing they do over and over and over again. So that's why it's been so going on smoothly, that because they've been doing it for long, that's why it's working for them. No, it is not like that. It can only be God. Ọlọ́run nìkan ló mú ènìyàn, Ọlọ́run ló ní déédéé, ló mú ènìyàn mọ̀ ṣe, ló jẹ́ kí gbogbo nǹkan dàbí pé a mọ̀ ń ṣe. Ká má dúró dìgbà tí èṣù tàbí ẹ̀ṣẹ̀ tàbí ohun kan yóò sọ fún wa pé kó gbá wa nídìí ká tó mọ̀ pé a fẹ́ sá padà lọ sọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká máa fi gbogbo ògo ká dẹ̀ máa dá padà fún Ọlọ́run ní gbogbo ìgbà, kí ògo àti ọlá kó máa jẹ́ ti Ọlọ́run. Bíbélì sọ pé kò sí ohunkóhun tí ènìyàn kankan tó mọ̀ ṣe, kò sí ohun tí a rí gbà bí kò ṣe ohun tí a mú wá látọ̀run. Kò sí ohunkóhun tí ẹnìkankan mọ̀ ṣe. Ọlọ́run nìkan ló ń jẹ́ kó máa dún. Téèyàn bá ń lù tó ń dún, Ọlọ́run ló jẹ́ kó dún. Kí ẹnikẹ́ni má ṣe yọ ẹnikẹ́ni pé òun ò mọ̀ ṣe ni, ká ní pé ó gbọ́n tàbí pé ó ní ọpọlọ bíi ti ẹni, ọ̀rọ̀ ìbá má rí bẹ́ẹ̀ rárá o. Ọlọ́run nìkan ló ní oore ọ̀fẹ́, Ọlọ́run ló ní ògo, Ọlọ́run ló ní gbogbo mímọ̀ ṣe. Ní gbogbo ìgbà ká máa dá padà fún wípé ó ṣe tó ń jẹ́ kó dún bí mo ṣe ń lù. Kí a má ṣe, we should not be overwhelmed as if you don't have to do it. When you wake up in the morning, you go to work and you come back at a certain time, and you think because you're doing that for a very long time, that's why it's been the same way. No, àwọn kan mọ̀ ṣe jù ẹ lọ. Tí Ọlọ́run tí kò gbà fún wọn, Ọlọ́run náà ni yóò sì máa jẹ́. Ta ló lè béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tó ṣe jẹ́ kó ṣe báyìí fẹ́mi tí kò ṣe báyìí fún ohun tó ṣà ń béèrè náà ni wípé ká máa sọ pé ó ṣe. Tí ènìyàn bá dúró dìgbà tí ohun kan á gbà nídìí kó tó rántí Ọlọ́run pé Ọlọ́run ló máa ń ṣe, Ọlọ́run má jẹ́ kó pẹ́ jù fún wa. Nítorí ìdí èyí, Ọlọ́run yóò ràn gbogbo wa lọ́wọ́. The Lord will continue to be with us in the name of Jesus. Ìyìn rẹ̀ kò sì ní tán lẹ́nu wa. Lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, Ọlọ́run yóò dúró tì wá ní gbogbo ọ̀nà, àti ìjáde àti ìwọlé wa. Lórúkọ Jésù kò ní mẹ́kún dání. Gbogbo ipá àti agbára òkùnkùn Ọlọ́run yóò bàjẹ́ nínú ayé wa. Gbogbo ọ̀nà tí èṣù ń gbà láti mú ogun wa ayé wa tàbí láti ṣe ohun kan, Ọlọ́run yóò dí ọ̀nà náà pa lórúkọ Jésù. Àṣírí òkùnkùn kò ní bò nínú ayé wa. Ogun tí àlá ò gbé, tí ìran ò gbé, tí àsọtẹ́lẹ̀ ò gbé, lórúkọ Jésù. Ogun àtẹ̀yìnjà kò ní jà wá lórúkọ Jésù. Àṣírí ọ̀tá, àṣírí Sátánì kò ní bò nínú ayé wa. Bíbélì sọ pé wọ́n wà ní ọ̀nà kan ṣùgbọ́n wọ́n lọ ní ọ̀nà méje. Gbogbo ibi àti ohunkóhun tí èṣù lè máa gbìyànjú láti jẹ́ kó ṣẹlẹ̀ fún èmi àti ẹ̀yin, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ, Ọlọ́run yóò bá fi iná òjijì, iná yóò fi palẹ̀ wọn mọ́, ikú òjijì yóò fi palẹ̀ wọn mọ́ lórúkọ Jésù. Ọlọ́run yóò fà wọ́n ya pẹ́rẹpẹ̀rẹ lórúkọ Jésù. Ọlọ́run yóò dúró tì wá, àti àwa àti àwọn tí ó fẹ́ràn wa àtàwọn tó fẹ́ ire sí wa lórúkọ Jésù. Ibi búburú kan kò ní ṣẹlẹ̀ sí wa. A ò ní gbọ́bi sí àwọn ènìyàn wa, àwa náà wọn ò ní gbọ́bi sí wa lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Àní di fọ́tò ìbànújẹ́, àwa ní kọ lẹ́tà ìbànújẹ́, àní gba fóònù kọ́ọ̀lù ìbànújẹ́ lórúkọ Jésù. Àti ilé àti ọ̀nà wa, ààbò Ọlọ́run yóò dájú lórí wa. Ọlọ́run yóò wà pẹ̀lú wa ní gbogbo ọ̀nà. Àánú Ọlọ́run yóò dájú. Thank you so much, everyone. This evening,
I want to ask us to just put our trust in God. Ní gbogbo ọ̀nà, like I always say, ohunkóhun tó wù kó lè jẹ́, Ọlọ́run náà ni yóò máa jẹ́. He remains God. Bó ṣe wù kára ta wá tó. Orin evangelist Elijah Akíntúndé kan sọ pé bó ti ìtara wá bó ti wù kó tó kò lè yí Ọlọ́run padà. Ojú pọ́n mi bí kílẹ̀ tó mọ́ k'Olúwa ṣe ohun tó lágbára. Olúwa gbọ́ o, fọ̀hùn tòró lásìkò t'Olúwa máa ṣe. Àmọ́ gbà tásìkò tó Ọlọ́run pàpà ṣe. Ìtara wa, ariwo wa, ẹkún wa, ìbànújẹ́ wa kò ní nǹkan kan ṣe àsìkò. He makes everything beautiful in his own time. Ká má bàa bí mo ṣe ń sọ̀rọ̀ mo ń bára mi sọ̀rọ̀. Mi ò sọ pé kéèyàn kan ẹni tó ń sọ̀rọ̀ yẹn àwọn perfect ó mọ̀ ṣe gan. Ó wá bọ́ síta ó ń bá àwọn èèyàn sọ̀rọ̀ irọ́ o. Àti ẹni tó ń sọ àti ẹni tó ń gbọ́ ẹ̀mí mímọ́ ń sọ bá gbogbo wa sọ̀rọ̀ yìí pé ká má jẹ́ kí ohunkóhun tí à ń là kọjá kó gbé wa lọ́kàn sókè kí a fi wò wípé ìṣòro kan pọ̀ ju Ọlọ́run kan wà tó máa ń fi ìgbà gbé sí ìṣòro. Ọlọ́run kan wà tó máa ń mú ìgbà dẹ̀yàn lọ́rùn. Ọlọ́run kan wà tó máa ń tún ayé ènìyàn ṣe. Ọlọ́run kan wà tó máa ń yí ìgbà rere kan ni. Ohun tí kó wà ní at the back of our mind ni pé this too shall pass away. Nígbà kan ló gbóná rárá má jáde o kòró o covid o tí wọ́n ti gbogbo ayé mọ́lé kò sí gbogbo bó ṣe lágbára tó o gbọ́dọ̀ rìn lórí títì o lè jáde láì lọ ra nǹkan o gbọ́dọ̀ níbi tó ń lọ o lè kọjá lórí títì tó bá náà rí pé bóyá supermarket ló ń lọ ọlọ́pàá lè mú ẹ kì í ṣe àròsọ tó jẹ́ pé wọ́n gbọ́dọ̀ rí pé o ní nǹkan tó fẹ́ lọ ṣe ni. Nígbà yẹn bó ṣe lé kókókó tó covid o tó máa sọ iye tó ń pa lójúmọ́. Ẹ jẹ́ ká wo èní bó tilẹ̀ jẹ́ pé ó ṣì wà níta kì í ṣe pé ó ti lọ tán pátápátá bọ̀ kò dàbí ìgbà yẹn mọ́. Ọlọ́run fi ìrọ̀rùn sí ó fi ìgbàgbé kò sẹ́ni tó kọjá kò sẹ́ni tó travel nígbà yẹn wọn ò ṣí ọ̀nà rárá gbogbo airport everywhere was closed down nígbà tó le tí mò ń sọ yìí kò sí ẹnikẹ́ni tó ń lọ sí ibì kankan kò sí nǹkan tó ń jẹ́ pé wọ́n lọ sílẹ̀ mímọ́ wọ́n lọ kò sí rárá nígbà tó le yẹn ṣùgbọ́n lẹ́ni nǹkan ó ti rọ̀ ó ti lọlẹ̀ à ń bẹ Ọlọ́run kó jẹ́ kó lọ pátápátá ṣùgbọ́n ohun tí mò ń sọ ni wípé bó ṣe wù kó le tó bó ṣe le tó nígbà yẹn ó yàtọ̀ sí bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí àwọn èèyàn ti ń ṣọlídé lọ wọ́n ti ń ṣe padà ó kàn yẹ pé wàá ṣe test kó tó lọ wàá ṣe test tó bá dé wàá ṣe gbá wàá ṣàwò ṣùgbọ́n ìgbà kan wà tí ò sí orí ọ̀fẹ́ àti ẹ̀ ti ṣe anything test or to go anywhere that time we were bound to be in the house wọ́n kò sí ọgbọ́n tó ní dá sí àtẹni tí tó wò pé òun ò lè má lọ sí holiday lóṣù òun ò lè má lọ lọ́dún tipátipá everybody wà nínú ilé àwọn lè ní orí ọ̀fẹ́ àti lọ síbi tó bá wù wá ó ti wà kí ni mo sọ débẹ̀ tí ohunkóhun bá wù bó ṣe le tó kò sí bó ṣe le tó Ọlọ́run máa gba ògo àsìkò kan bọ̀ tí gbogbo ẹ̀ tó sì máa rọ̀ ìlà kọjá ni Bíbélì pé kò ń ṣe ìṣòro ọmọ Ọlọ́run kì í ní ìṣòro we don't have problem we only have passing through is challenges ìpèníjà kò kí ń ṣe ogun kò ń ṣe ìṣòro ẹni tó bá dúró ti orúkọ Olúwa Bíbélì sọ pé àwọn gbàjọ́ ní tí a bá ń kọjá nínú iná which means ó ti mọ̀ pé àsìkò kan wà tá ó gbà inú iná kọjá tá bá ti ń kọjá nínú iná yẹn ó lóun wà ń bẹ pẹ̀lú wa Ọlọ́run yẹn tí ó dúró tó sọ ìlérí àwọn ìlérí yẹn ò ní ká máa mọ̀ pé lásìkò tá a bá wà ń gbà kọjá yẹn ká máa rántí pé Ọlọ́run ti sọ bẹ́ẹ̀ ní tí a ò bá ti jẹ́ kí ìṣòro yẹn ga jù mí wa lọ tó bá ṣe fẹ́ máa wé ìwà dáhùn torí olórí burúkú ni Sátánì ní àsìkò tó bá gbé ìṣòro yìí dé o ò tiẹ̀ ní rántí pé bóyá o tiẹ̀ ní Ọlọ́run mọ́ bọ̀tá bá jẹ́ kí bẹ́ẹ̀lì jẹ́ ọ̀rẹ́ wa tá à ń ka àwọn ibẹ̀ yẹn pé Ọlọ́run wọ́n ló kọ́ síbí Isaiah 43:2 pé tí o bá ń gba iná kọjá òun wà pẹ̀lú ẹ òun gbobi tó le tó wọ́ òun á sọ di títọ́ àwọn ìlérí oríṣiríṣi nínú Bíbélì tá a bá ń bẹ Ọlọ́run tá à ń kà nípa ìgbàgbọ́ àti àwí ìyanu nípa àwí ìyanu àwọn ọmọ ìbéèrè wa ṣe Bíbélì ló sọ bẹ́ẹ̀ when we refuse to give up ipe dandan Ọlọ́run yóò ṣàánú mi ni tó bá lè ṣàánú àwọn ilé yìí kò sí ohunkóhun tó ń bọ̀ lókè tí ilẹ̀ ò gbà ẹnìkankan má dẹ́rù ohunkóhun bá ẹnikẹ́ni tó bá ní ìṣòro tó jẹ́ pé àwọn kan tí wọ́n ti gba ibi tó gbà kọjá níbi tí wọ́n ti ní ìṣòro lọ́wọ́lọ́wọ́ tó ń bà ẹ́ nínú jẹ́ tó bá rí àwọn tó ti gba ibẹ̀ kọjá tí Ọlọ́run ti dá lóhùn tí wọ́n ń fi torí pé wọ́n ti gba ibẹ̀ kọjá ń yọ̀ ẹ́ wá wò wọ́n
má wò wọ́n. Ara ìhàlẹ̀ Sátánì ni láti máa jẹ́ kí irú wọn àwọn máa ń gbàgbé ni. Tí atẹ́gùn bá ti fẹ́ sí ẹlòmíì, wọ́n ti máa ń gbàgbé pé àwọn náà ti la àwọn ìṣòro kan kọjá rí. Má jẹ́ kẹ́nìkankan fi ohun tó ń là kọjá yọ ẹ́. Gbójú lára wọn, àwọn kọ́ lọ́lọ́run, àwọn kọ́ lọ́lọ́run. Má wò wọ́n mọ́, just look away from where they are. Ọ̀pọ̀lọpọ̀ máa ń fẹ́ kí ènìyàn jẹ irú ìyà tóun ti jẹ kó lè sọ pé ìgbà tiwa kékeré lélẹ̀ tẹ̀yìn jẹ ìgbà tiwa. Má wò wọ́n fáwọn báwọn ṣe nímọ̀ wọ́n ṣe láyé tí wọ́n ṣe máa rí láyé wọ́n ṣe rí yẹn, just fi wọ́n lẹ̀ sí tiwọn. Ohunkóhun tó wù ká lè máa là kọjá, àsìkò kan bọ̀ tí Ọlọ́run máa fi gbàgbé sí. Ohun tó dá mi lójú dáradára ni wípé bí ìyá bá jọmọ fógún ọdún, tó bá jọmọ fọ́gbọ̀n oṣù, tí ò bá pọ̀ ọmọ á sìn lẹ́yìn ọmọ ni. Kò sí bí Ọlọ́run kì í ṣe fi ìgbàgbé sí ìṣòro fún yàn. Tóbìnrin bá lè lóyún tó jẹ́ pé nígbà tọ́mọ yẹn fẹ́ bọ́lẹ̀ lára ẹ̀, ó mọ nǹkan tó jù ún rí, tó bá dẹ̀ tún yá tó bọ́lẹ̀ tán tó tún máa tún gbàgbé pé ìṣòro kan ti kọjá lára òun rí. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹlòmíà ò pé láéláé ohun tí ojú ènìyàn rí tó bá fẹ́ bímọ òun ò ní bí mímọ, aró mẹ́fà, aró méje, aró mẹ́jọ, ayé ò torí ẹ̀ parẹ́. Life goes on. Kí ẹnikẹ́ni má jẹ́ kẹ́nibọ́dì fi nǹkan tó ń là kọjá kó fi bú ẹ àbí kó fi bà ẹ́ nínú jẹ́ pé torí pé òun náà là kọjá. Ìgbà yẹn orí làwọn máa ń fi ń dólẹ̀, ìgbà yẹn ẹsẹ̀ làwọn máa ń kó sókè, ìgbà yẹn àrá ló máa ń sán pàápàá, ìgbà yẹn òjò ló máa ń rọ̀ wàwàwà. Kò sí tó pé má jẹ́ kẹ́nìkankan, má yẹ kán exaggerate, kán fi ìṣòro dẹ́rù bà ẹ́. That is what people do. Èmi ò mọ ohun tí ó máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀, wọ́n á jẹ́ kí ẹ̀rù gan tún pọ̀ jù fún ẹ nínú ohun tó ń là kọjá. Look unto Jesus, the author and the finisher of our faith. I discovered that it's only God that can make everything easy for us. If you keep telling people, they will keep making it like 1% ní àwọn tó lẹ́mìí Ọlọ́run yẹn, tí wọ́n máa jẹ́ kí, tí wọ́n máa mú ẹ má gbé ẹ̀rù kúrò lára ẹ nínú ìṣòro. You can imagine telling somebody about your problem and you're like, hey now, wow, hey, how you can't survive? Only you. Sori pé ẹni yẹn kò bẹ́ẹ̀ mú ìṣòro yẹn kúrò lára ẹ, níṣe ló tún fi kún. Nítorí ẹ̀, it's better not to even talk to. I will not say not to talk to people, because kò sí, mi ò mọ̀ bóyá àwọn kan lẹ́mìí ẹ̀ láti má sọ̀rọ̀ rárá síta. Wàá sọ tó bá fẹ́ rò fáyé kòrò náà ni, kò sí tuntun lábẹ́ ọ̀run. But choose those you talk to wisely, because oníkálukú àbí tiẹ̀ lára, oníkálukú ló ní tẹ̀. But try to lift it off your body so that it will not be too much on you, because anything you put on your body, ara wa kò ní kí n lè gba ìṣòro. Our body translates problem thinking into disease. Ìrònú ara máa ń sọ di àìsàn fún wa ni. When you think too much, your body, your system translates it, and it makes you weak, and it brings out sickness from overthinking. Ó ní gbogbo oríṣiríṣi orúkọ tán máa ń dá fún àìsàn tó bá ti wà tí ènìyàn bá ti ń ronú jù. Kò sí omi ò mọ̀ bóyá àwọn kan wà tí kì í ronú bọ̀. Ohun tí ó yẹ ká máa ṣe ni pé ká má jẹ́ kí ìrònú yẹn kó gbé wa lẹ́mìí sókè, because some people are gifted, they don't even think about it. Bàbá máa jẹun lọ́sẹ̀ kan ò lè mọ̀, àwọn kan wọ́n máa jẹun ní ìṣẹ́jú kan, gbogbo ayé ló máa mọ̀. Gbogbo nǹkan tí mo sọ náà ni wípé let not our problem overwhelm us. Let's look for avenue to lift it up ourselves. May the Lord bless us. May the Lord be with us. Bẹ́ẹ̀ sọ pé nínú ayé orí ìpọ́njú, ṣùgbọ́n ká tún jí ká ń torí pé òun ti ṣẹ́gun ayé. Ó máa ṣẹ́gun, ó máa dìtàn, ó máa dìtàn, ó máa dìtàn. Àsìkò tá à ń là kọjá, Ọlọ́run á fún wa lóore ọ̀fẹ́ láti borí ogun. Lórúkọ Jésù, ogun ò ní borí wa. A ó ní ẹ̀rí lórúkọ Olúwa. Ayé yóò bá wa gbégbá ọpẹ́. A ò ní kú sínú ogun. Jésù la Samaria jà. Lórúkọ Jésù, Samaria ayé tiwa náà. Ogun tá à ń là kọjá, Ọlọ́run ó mú wa là kọjá láyọ̀. Ogun ò ní borí wa. Lórúkọ Jésù, yóò dára fún wa. Thank you so much for joining. It's a quick one, like I said. I'm not going to waste much of our time. And then till next time we come our way, just let us know that it shall come to pass. These two shall pass. Like I said, when COVID was serious, we were not allowed to go out. That was a year ago. Now, everybody's not the restriction is finished. As a matter of fact, everything has been lifted. Even though COVID is still very much around, don't get me wrong, but all the restrictions have been lifted. It's not as harsh
as it used to be. Bí ìṣòro náà ṣe rí nìyẹn, bó ṣe wù kó le kankan tó ó sì máa rọrùn lórúkọ Jésù. Pápá àwa tá a wá gbẹ́kẹ̀lé Ọlọ́run, àwa tá a gbójú wa sókè sí Ọlọ́run, tá a mọ̀ pé Ọlọ́run ni bàbá wa, kì í ṣe ọba ìkà. Ọlọ́run kì í ṣe ẹni tí ó máa wà nínú, ó ní ètò rere fún ayé wa. Jeremiah 29:11, the thoughts that I have towards you, they are thoughts of good and not of evil. Ọlọ́run ní ètò èrò rere ló ní sí wa, yóò sì mú ìlérí rẹ̀ ṣẹ nínú ayé wa lórúkọ Jésù. Bí ó ṣe wù kó le tó, Ọlọ́run náà ló máa gbogbo. Kò sì sí ohun tó le tí agbára Ọlọ́run kì í ká. Ohun tí a ó máa sọ fọ́lọ́run náà ni pé kọ́lọ́run má gbàgbé wa, kó rántí wa, kó ṣí ilẹ̀kùn àánú, kó wà pẹ̀lú wa, kó gbé gbogbo ayé wa mì lórúkọ Jésù. Yóò dára fún wa. Before I go, my name is Adiola Prosper. As you know, Mashiriri. I have YouTube channel. I have Instagram. If you are not on my Instagram, please kindly go to my Instagram page and then follow me on Instagram. I have YouTube channel. My name is Adiola Prosper Mashiriri on the YouTube channel. Kindly follow your sister on the YouTube too. Please, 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 and please. You are helping my ministry by doing so. I am waiting for you to go and do that right away. Thank you so much. Kí ará ilé kó bá mi sọ fún ará oko. I will not say kéku kó gbọ́ kó sọ fún torí mi ò lékú lórí ibi báyìí. Àwọn èèyàn Ọlọ́run, àwọn ọmọ Ọlọ́run, àwọn tó, àwọn èèyàn dáadáa, àwọn ni àwọn èèyàn tí mo ní lórúkọ Jésù. Ọlọ́run yóò wà pẹ̀lú wa. Please, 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 kindly do that, and I'll be very, very, very happy to see you do that on my behalf. YouTube channel, Adiola Prosper. Please follow me on Instagram. I will follow back immediately. What else? YouTube channel. I'll be uploading some songs on it, and it's Adiola Prosper. I have 11 people on my YouTube channel. Wonderful. Isn't that great? Adiola Prosper. I have 11 people on my YouTube channel. I believe we can do better than that. I believe so much that we can do better than that. So please, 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 and please subscribe to my YouTube channel, because I'll be dropping some on my YouTube channel as time goes on. Thank you. Thank you, thank you, thank you. I have people on this Facebook, even if it's just my relative, even if it's just my friends, those that knows me, those that we know ourselves, it should be more than 11 on that YouTube channel. I strongly believe we are more than 11 here, and then I'll start looking for names of people that maybe we'll go there and say, yeah, go and subscribe. You go and subscribe. Maybe that is what we are going to do. Because when I drop pictures, I know 150 people likes it. Now, YouTube channel, I have 11. We can do better than that. Thank you so much for your support, for your love, for everything. God bless you. I'm looking forward to, God will help us. It is well in Jesus' name. Thank you so much for joining. There is nothing impossible for God. God will do everything that we want God to do. Even myself and everybody listening, those that will listen after this, Sister BC, I can see you. God bless you, ma. Mommy Eunice Adebanjo, God bless you, mommy. God bless you, everyone, for joining. Thank you for your comment. Thank you for the share. Thank you for everything. Problem, no, they finish. But this one that we have, God will deliver us. At least we will be free from every problem. Then anyone that is coming, God will still deliver us. So don't let the problem overwhelm us. Eat what you like. Play, listen to music, dance, dress well, look good. Anybody that will think what you are doing, don't look at people that will not boost your happiness. Don't let what anybody says make you feel bad. Some people are ordained to say things that will make people sad. That is their ministry. Don't look at them. What they are doing, ohun tí èṣù ọ̀dẹ́ ni wọ́n fún ni ká máa wá ẹni tí ó láyọ̀, ká máa wá ẹni tí inú ẹ̀ ń dùn tó máa bàjẹ́. Ẹlòmíì lè dé kó ní Christian lélẹ́yìí dẹ̀ pé rẹ̀
ó dẹ̀ pé rẹ̀ evangelist orí bó ṣe tọ́tẹ̀ ogun ayé tiẹ̀ nìyẹn kó máa wá problem kiri láyé èèyàn ogun tí wọ́n gbélé lọ́wọ́ nǹkan tán gbélé òun lọ́wọ́ kó máa yan káàkiri ayé nìyẹn he will never see anything good in anything. Don't let anybody distract you with their own bad negativity. No, just look at them and pity their life. Wow, mà ṣe o. Èèyàn ṣàrè, don't let that get to you because that is what they are ordained to do. You keep being happy. Happiness is free. Anybody can say anything. That is why God did not give us one mouth. If God wants everybody to have one mouth, it would have been joint mouth. Now we have separate mouths. Let everybody say what they like. It is their own cup of tea. Don't let anybody bother you because you will see them. Even whatever anybody knows, those are the things that does not make us to serve God. Ohun tó máa ń dá wa padà tí kì í jẹ́ ká lè fi gbogbo agbára wa sin Ọlọ́run ni pé kí làwọn èèyàn yìí máa sọ àwọn tó mọ̀ mí nígbà tí mo rí báyìí kí náà máa sọ wàhálà tí wọ́n ní ẹ̀ kó tó bá wu ẹlẹ́nu ló lè fi ẹnu ẹ̀ sọ. Romans 8:1 There is no condemnation for anybody that is in Christ. Ẹni tó bá wà nínú Jésù kò sí kankan anybody lè sọ wọ́n máa pass there o wàhálà tí wọ́n ní kán jókòó tì kí wọ́n máa yan kán lọ CNN wà bẹ BBC kán lọ máa rojọ́ kiri wàhálà tí wọ́n nìyẹn. When you are in Christ all things have passed away, behold all things have become new. Ọlọ́run ti tún ẹ ṣe àwọn ló ní ayé tí wọ́n keep jumping around, praise God, be happy, leave anybody even if I don't know what anybody can say to me I will say one was it is me and my God, not you. You can't judge me. You are not my God. Ohun tó wu ẹlẹ́nu lè fẹ́ ohun tó dẹ̀ ń dá ọ̀pọ̀lọpọ̀ dúró tọ́lọ́run á sọ pé kó máa ṣiṣẹ́ ohun tí kò ní lè ṣe pé báwo mo ṣe fẹ́ sọ àwọn èèyàn máa sọ pé wọ́n máa wí pé ìjọ́wò ni wọ́n ní sọ pé ìjọ́wò ni wọ́n ní wí pé nǹkan kan wà láyé téèyàn ṣe tí èèyàn ò tí sọ̀rọ̀ ni mi ò tí ì rí o náìsì jù wá ní orí yóò ṣe kárí mi ẹ̀ pọ̀ kò náìsì orí kò náìsì ó ń sọ̀rọ̀ ó ti sọ̀rọ̀ jù ó kì í sọ̀rọ̀ orí ó máa dákẹ́ ó ń wòyàn kì í wòyàn. There is nothing you will do that you will not see one person that will be against what you are doing. Láyé tí mo mọ̀ tó dá mi lójú, you decide to keep quiet, they will tell you orí kì í sọ̀rọ̀ kí ló máa ń ṣọ̀rọ̀ ẹ̀yìn kì í sọ̀rọ̀. You are talking, they will tell you you talk too much. So what exactly do you think you can do that will make people not to talk? No. So let nothing stop you from doing what God has asked you to do. Nobody is perfect. Nobody is righteous. We are not claiming holiness. We are not saying we are holier than anybody. It is God that makes everyone perfect. We look unto God every day for perfection. And bí Ọlọ́run lójoojúmọ́ k'Ọlọ́run mú wa máa tẹ̀síwájú nínú ohun tí ó ní ká máa ṣe. So then nìkan jókòó tó jẹ́ iṣẹ́ tí ẹni pé kó ìyẹn ò kàn wá. Let's continue to forge ahead. And the Lord will help us as we continue to do his work in the name of Jesus. God bless us. Nothing should stop us from the work of God. Let's be happy. Let's continue to God will help us. Eventually we will laugh last in the name of Jesus. Torí pé Ọlọ́run kan wà tó mú ìlérí ṣẹ tó ń ṣẹ́ ogun tó dẹ̀ mú èèyàn gbàgbé ìyà lórúkọ Jésù ọ̀rọ̀ wa dayọ̀ alẹ́nu ọpẹ́ àgbégbé ọpẹ́ ojú òní tiwa lórúkọ Jésù yóò dára fún wa. Thank you for joining. God bless you. You can keep sharing. You can keep liking and love and comment. God bless you. Thank you so much. Brother Kolawole Peters, I cite you. God bless you, sir. Welcome. Thanks for joining. So subscribe to my YouTube channel, please. My Instagram, Facebook. I have a page, Adiola Prosper as well. Then we'll take it from there. Thank you so much. And then see you when I see you. God bless you. Keep bubbling in the Lord. The Lord will make everything perfect for us. All the crooked ways shall be made straight in the name of Jesus. Adára lórúkọ Jésù adùn kò ní ṣòro lórúkọ Olúwa ojú òní tì wá ayé òní bèrè wípé Ọlọ́run wa dà. Thank you so much lórúkọ Jésù àti èmi àti ẹ̀yin a ó ṣe rere o. 3 Peter verse 2. Pétérù kẹta 3 Peter verse 2 say, behold, beloved, I wish above all things that thou mayest prosper and be in health, even as thy soul prospereth. Lórúkọ Jésù, ojú òní tiwa, we shall prosper. Thank you. See you when I see you. Love you all. Bye.